Ìyá àgbà, ẹ kú àṣálẹ́ yìí. A mọ̀ pé èé ṣe tí ojú rẹ kọ́rẹ́ lọ́wọ́ báyìí. Mo sọ fún màámi pé mo fẹ́ wá bá ìyá àgbà. Wọ́n ní pé àfi tí n bá fọ gbogbo abọ́ tó wà nínú ilé tán kí n tó lè wá. Nǹkan tó jẹ́ ń pẹ́ nù. A mọ̀ pé ó dáa, wá fìdí lélẹ̀. Ń kọ́ ẹ léwì kan lálẹ́ yìí. Ewì wo nìyẹn? Àti pé kí ni ń jẹ́ ewì? Ewì jẹ́ ọ̀nà kan ní èdè Yorùbá tá a fi máa ń gbé ọ̀rọ̀ kalẹ̀ láti fi kọ́ ẹ̀kọ́ tàbí gba àwọn èèyàn nímọ̀ràn. Ewì tí wọ́n kà fún ọ lálẹ́ yìí, òun là ń pè ní Ise Logun Ise. Ise Logun Ise. Ó dáná ìyá àgbà o, mo ti tẹ́tí kalẹ̀ gbẹ̀lẹ̀jẹ́, mo fẹ́ gbọ́ ohun tẹ́ ẹ fẹ́ wí o. Ise Logun Ise, múra síṣẹ́ rẹ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, à á tẹra mọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́ṣin lékan. Tí o bá gbójúlé wọn, o tẹ́ tán ni mo sọ fún ọ. Apálára, ìgùpá níye kan. Báyé bá fẹ́ ọ lónìí, tí o bá lówó lọ́wọ́, wọn á tún fẹ́ ọ lọ́la. Àbí kò wà nípò àtàtà, ayé ó yẹ ọ sí tẹ̀ríntẹ̀rín. Jẹ́ kó dẹni tí ràgò, kó rí bí wọ́n ti ń yínmú sí ọ. Ìyà ń bẹ fọ́mọ tí kò gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tí ń sáré kiri. Má fòwúrọ̀ rẹ ṣeré ọ̀rẹ́ mi, múra síṣẹ́ ọjọ́ ń lọ. Ìyá àgbà, ọ̀rọ̀ ọlọ́gbọ́n. Ó wọnú akínyẹmí ara mi ní parọ́. Ọ̀rọ̀ yín ti yé mi. Látòní lọ, ń kọjú mọ́ṣẹ́ mi. Ń ṣe àwọn nǹkan táwọn òbí mi ní kí n ṣe lásìkò. Kémi náà lè jẹ́ èèyàn lọ́la. Ẹ ṣé gan ìyá àgbà. Ó káre láé, àmọ̀ pé Ọlọ́run ó fún ọ ṣe. A ò ní rí jù báyìí lọ ní àṣálẹ́ yìí. Mú ẹ̀kọ́ yìí kó fi sọ́wọ́ òsì. Mọ́ fi jẹun pẹ̀lú ọwọ́ ọ̀tún rẹ. Ilé ò ní lé wa o, ọ̀nà ò sì ní nà wá. Ó dàárọ̀. Ìyá àgbà, ẹ kú àṣálẹ́ yìí. Ṣé dáadáa ni? Dáadáa ni, àmọ̀ pé ó ṣeun. Ìyá àgbà, èé ṣé mo ṣẹ̀yìn tì tẹ́lẹ̀ ni? Èé ti jẹ́ àmọ̀ pé ìyá rẹ rán ọ níṣẹ́. Ó ní pé o ò lọ. Ibo lo ti kó irú èyí hùn? Ìyá rẹ ló wá bá mi lóòrọ̀ yìí tó sì wáá fẹjọ́ rẹ sùn. Inú mi ò dùn sí ọ rárá. Ìyá àgbà, ẹ má bínú. Kò rí báwọn o. Ó rẹ̀ mí sára ni o. Mo wá sọ fún wọn pé ń padà lọ jíṣẹ́ náà, àmọ́ wọ́n fẹ́ kí n lọ lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ̀ pé ara ohun tí ń jẹ́ ọmọlúàbí àti ìwà rere ni pé tóbi èèyàn bá rányàn níṣẹ́, kéèyàn jẹ́ iṣẹ́ náà, kéèyàn fi nǹkan téèyàn ń ṣe sílẹ̀, kéèyàn bá wọn ṣe. Tí nǹkan míì bá dẹ̀ wà téèyàn fẹ́ ṣe àbí ìdíwọ́ kan wà, ó fi ìwà ìrẹ̀lẹ̀ àti pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣàlàyé fún wọn. Ìwà rere òun lẹ̀ṣọ́ ènìyàn. Ìyá àgbà, ó yá, wá fìdí lélẹ̀. Ń ka ewì kan táwa máa kà nígbà kékeré fún ọ. Àkọlé ewì náà ni Tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi. Ìyá àgbà, mo ti fìdí lélẹ̀ o. Tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi. Ọlá a máa ṣì lọ nílé ẹni. Ẹwà
a sì máa ṣì lára ènìyàn. Olówó ò ní ndolóṣì bódọ̀lá. Òkun lọlá, òkun nígbé ọrọ̀. Gbogbo wọn ló ń ṣì lọ nílé ẹni. Ṣùgbọ́n ìwà ní ń bá ní dé sàárè. Owó kò jẹ́ nǹkan fún ni. Ìwà lẹwà ọmọ ènìyàn. Bí olówó, bí o kò níwà ńkọ́, ta ní jẹ́ finú tó ẹ bá ṣohun rere. Tàbí kó jẹ́ obìnrin rọ̀gbọ̀dọ̀, tí o bá jìnnà síwà tí ẹ̀dá ń fẹ́, ta ní jẹ́ fi ọ́ sílé bí aya. Tàbí kó jẹ́ oníjìbìtì ènìyàn, bí o tilẹ̀ mọ ìwé àmọ̀dájú, ta ní jẹ́ gbéṣẹ́ ajé fún ọ ṣe. Tọ́jú ìwà rẹ, ọ̀rẹ́ mi. Ìwà kò sí, ẹ̀kọ́ dégbé. Gbogbo ayé ní ń fẹ́ ni tó jẹ́ rere. Èéfín níwà, ríru ní ru. Ènìyàn gbé òkèèrè níyì. Ṣùgbọ́n sísún mẹ́ni la fi ń mọ ẹni. Ìwà kò ní fi oníwà sílẹ̀. Ìwà ọmọ ló ń sọmọ lórúkọ. Ọmọ dára, ó kù ìwà. Ara dára, ó kù aṣọ. Ẹsẹ̀ dára, ó kù bàtà. Bẹ́nìyàn dára tí kò níwà, ó pàdánù ohun ribiribi. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Sùúrù baba ìwà, ìwà baba àwúre. Ó yá tètè tọ́jú ìwà rẹ, ọ̀rẹ́ mi. Ìyá àgbà. Ọmọ dára, ó kù ìwà. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Àìdúpẹ́ ara ẹni. Lẹ́yìn tó gbọ́ gbogbo ohun tí mo kà kalẹ̀ yìí, kí ló ṣe bọ́ ọ bá délé? Bí n bá délé, tí mo kí màámi kú ilé, ń sún mọ́ wọn, ń bẹ̀ wọ́n pé kó má bínú, ìní ṣe bẹ́ẹ̀ mọ́. Torí pé èmi náà fẹ́ ní ìwà. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ó káre àmọ̀ pé àní rí jù báyìí lọ ní àṣálẹ́ yìí. Ilé ò ní lé wa o, ọ̀nà ò sì ní nà wa o. Ó dàárọ̀. Àmọ̀ pé èé ṣe tí ojú rẹ kọ́rẹ́ lọ́wọ́ báyìí. Ṣé è ṣe pé o tún ti ṣẹ̀yà rẹ? Ẹ wo ìyá àgbà, ọ̀rọ̀ màámi ti sú mi o. Ṣé torí irọ́ kékeré kan tí mo pa? Ṣé ni wọ́n ní kí n kúnlẹ̀, kí n káwọ́ mi sókè, kí n dijú mi? Mo máa kúnlẹ̀ o fún wákàtí púpọ̀. Gbogbo ẹsẹ̀ ló ń ro mí. Àmọ̀ pé irọ́ pípa ló pè ní nǹkan kékeré. Ìyá àgbà, nǹkan tó ṣẹlẹ̀ ni pé màámi fún mi lówó díẹ̀ pé kí n bá wọn ra nǹkan bọ̀ látọjà. Nígbà tí mo wá ń lọ, mo rí àwọn ọ̀rẹ́ mi tí wọ́n ń ra àwọn nǹkan mèremère tí wọ́n ń jẹ. Mo wá ní pé kí n mú díẹ̀ lára change tí ó kù ní owó náà kémi náà fi rà. Nígbà tí mo délé, ẹ̀rù bà mí pé ìyá mi á bínú sí mi. Mo wá parọ́ fún wọn pé owó náà sọnù. Mi ì mọ̀ bí wọ́n ti pàdé àwọn ọ̀rẹ́ mi kan. Bí yẹn ṣe sọ fún wọn nǹkan tó ṣẹlẹ̀ nu. Àmọ́ ṣé torí ẹ̀ ni wọ́n ṣe wá dá sẹ́ríà fún mi bẹ́ẹ̀ yẹn? Àmọ̀ pé níbo ló ń fetí rẹ sí nígbà tá a bá ń sọ̀rọ̀ ìwà ọmọlúwàbí? Ìwà rere làwọn nǹkan tó lè mú rọrùn bá àwùjọ. Irúfẹ́ àwọn ìwà rere tó yẹ kí àwọn ọmọlúwàbí máa wù ni kí wọ́n lójú àánú, kí wọ́n máa sòótọ́ ní gbogbo ìgbà, kí wọ́n ní ìbọ̀wọ̀ fágbà, tí wọ́n sì tẹpá mọ́ṣẹ́ wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èwo ni irọ́ pípa tí wọ́n wá fẹ́ yàn láàyò? Ìyá àgbà, mi ì mọ̀ pé burú jáì tó bẹ́ẹ̀ yẹn. Ìní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ foríjì mi. Àmọ̀ pé farabalẹ̀ ó ti tó. Àmọ́ èmi kọ́ ló bẹ́ẹ̀. Bó o bá délé,
kó dì mọ́ ìyá rẹ, kó bẹ́ẹ̀ pé kó má bínú, kó sì jẹ́ kó yé pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, àbí wàá tún ṣe bẹ́ẹ̀. Rárá o, ìní ṣe bẹ́ẹ̀ mọ́. Ó dáa, já fìdílélẹ̀ kí n tún sọ àwọn ọ̀rọ̀ kéékèèké kan fún ọ nípa ìwà ọmọlúwàbí. Òótọ́ sísọ ní gbogbo ìgbà ló yẹ ọmọlúwàbí. Irọ́ pípa kò lérè. Tí a bá sòótọ́ tí wọ́n nà wá, ó sàn jù ká parọ́ kí wọ́n dá wa sílẹ̀ lọ. Èèyàn tó bá ń sọ òótọ́ la lè gbẹ́kẹ̀lé. Ẹni tó ń parọ́ kò já mọ́ nǹkan kan. Èyí ṣe àpẹẹrẹ fún ọ pẹ̀lú àwọn ọmọ méjì kan. Délé àti Fọlá ní orúkọ àwọn ọmọdé méjì yìí. Délé ni ọkùnrin, Fọlá ni obìnrin. Délé a máa parọ́, ṣùgbọ́n òtítọ́ ni Fọlá máa ń sọ ní gbogbo ìgbà. Ní ọjọ́ kan, Délé àti Fọlá ń lọ sí ilé ẹ̀kọ́. Wọ́n pàdé àbúrò bàbá wọn lọ́nà. Ó sì fún ọ̀kọ̀ọ̀kan wọn ní 100 náírà. Bí owó ti tẹ Délé lọ́wọ́, tí ó sì kí àbúrò bàbá wọn pó dàbọ̀, ní Délé ti yàsọ ní gúgúrú àtẹ̀pà, tí ó ti fi owó tọwọ́ rẹ̀ ra gúgúrú àtẹ̀pà. Ó sì fi owó yòókù ra omi inú ike. Ó jẹ lẹ́yìn ìgbà tí ó jẹun tí ó gbé wá láti ilé. Ṣùgbọ́n Fọlá fi owó tirẹ̀ pamọ́. Nígbà tí wọ́n délé, Fọlá sọ fún àwọn òbí wọn ní pé àbúrò bàbá wọn fún àwọn lówó. Àwọn òbí wọ́n pe Délé, wọ́n sì béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé àbúrò bàbá wọn kò fún òun lówó ni. Délé wò rárá. Ó wí pé wọ́n fún òun o, pé àmọ́ owó ti sọnù lọ́nà. Fọlá pariwo ó sì sọ fún àwọn òbí wọn bí Délé ti fi owó náà ra gúgúrú àtẹ̀pà àti omi inú ike, pé irọ́ ni Délé ń pa o. Àwọn òbí Délé bínú sí Délé. Wọ́n ra aago tó dára kan fún Fọlá torí pé ó sọ òótọ́ ọ̀rọ̀. Wọn kò sì ra nǹkan kan fún Délé láti fi jẹ́ kó mọ̀ pé irọ́ pípa kò dára. Ìyá àgbà, èmi ò fẹ́ kó dé báun fún mi o. Ìní parọ́ mọ́, ìwọ ọmọlúàbí ní mọ̀ wù láti sìn lọ. Ó kárí àmọ̀ pé bó o bá délé, pè ìyá rẹ kó bẹ́ẹ̀ pé kó má bínú, kí wọn náà sì gbìyànjú láti máa sọ òótọ́ ní gbogbo ìgbà. Òótọ́ ló pé ní, irọ́ ò lérè o. A ò ní rí jù báyìí lọ ní àṣálẹ́ yìí. Tètè wá máa lọlé kó lè lọ bá ìyá rẹ sọ̀rọ̀. Ilé ò ní lé wa o, ọ̀nà ò sì nínà wa o. Ó dàárọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan ìyá àgbà. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó dàárọ̀ mà. A mọ̀ pé èé ṣe tójú rẹ kọ́rẹ́ lọ́wọ́ báyìí. Ìyá àgbà, màámi ló dá sẹ̀ríà gidi fún mi láàárọ̀ yìí o, torí pé mo fọ́ kòkò amù tá a fi ń pọnmi. O fọ́ kòkò amù? Èé ṣe tíwọ náà fọ́ kòkò amù? Kò ṣe pé mo mọ̀ o, kódà ìyìn lè sọ pé bó ti ṣẹlẹ̀ rèé. Kòkò amù ṣáà fọ́, èmi sì mo fọ́. Kòkò amù ṣáà fọ́, ìwọ sì ló fọ́. O sì mọ bó ti fọ́ kòkò amù. Ó jẹ́ sọ ohun tó ṣẹlẹ̀ fún mi. Ìyá àgbà, lóòótọ́ kí n má parọ́, nígbà màámi ní lọ gbé kòkò amù wá. Ìgbà tí mo gbé kòkò amù lọ́wọ́, ìwò bí tí mò ń lọ. Ẹ̀rọ amóhùnmáwòrán ni mo ranjú mọ́ tètè. Ìmọ̀gbà tí mo kọlu tábìlì tí kòkò amù jábọ́ tó fọ́. A mọ̀ pé
ìfẹ́ níyà rẹ ní sí ọ tó fi dá sẹ̀ríà fún ọ. Bíba nǹkan jẹ́ kò ń ṣe ìwà gidi àti ìwà rere fọmọlúàbí. ṣé ó wá yẹ kó dá sẹ̀ríà fún mi? Wọ́n ní kí n kúnlẹ̀ kí n káwọ́ mi sókè fúngbà díẹ̀, gbogbo ẹsẹ̀ ní ro mí, kódà ìmọ̀ pé mo lè rìn wá bí gan lálẹ́ yìí. Àmọ́ pé kódà eré ìdárayá rẹ ó lágbára. Ṣé wọ́n kọ́ lọ fi ẹsẹ̀ ara rẹ̀ rìn débí ni? Ó dá má bínú. Já fìdílélẹ̀, ń ka ewì ráńpẹ́ kan fún ọ ká lè tètè ṣetán lálẹ́ kó lè lọlé kó lọ sinmi. Ó dáná ìyá àgbà. Ẹ̀yin èwe wọ̀nyí, ẹ wá tẹ́tí sí agogo ọgbọ́n, ẹ má ya bàṣẹ́jẹ́. Ìyá àgbà, èmi kì í ṣe bàṣẹ́jẹ́ o. Ó dá mi lójú pé ọ kì í ṣe bàṣẹ́jẹ́, àmọ́ tẹ́tí rẹ lẹ̀ kó gbọ́ mi. Bàṣẹ́jẹ́ tí ń balẹ̀ jẹ́ ni wọ́n ń pè lárúngún. Arúngún ni ẹni tí ń ba ohun tí wọ́n fowó ṣe jẹ́. Onínàkúnà ọmọdé ni wọ́n ń pè lápà. Ẹ má ya bàṣẹ́jẹ́, ẹ má ba ohun tí wọ́n fowó rà jẹ́. Tó o bá jẹ́ ọmọ ilé ìwé, tọ́jú ìwé rẹ dáadáa. Tó o bá wà nílé, má ba ohun ìyá àti bàbá fowó rà jẹ́. Ibikíbi tó o bá dé, tọ́jú ohun gbogbo tí ń bẹ láyìíká rẹ. Tí wọ́n bá fún ọ lówó, má ná ìnákúnà. Onínàkúnà wọn kì í rówó ṣe ohun rere láyé. Ọmọdé tó bá ya àpà wọn kì í ní lárí bódọ̀lá. Ẹ má ya bàṣẹ́jẹ́. Ènìyàn tó bá bá ohun tí wọ́n fowó ṣe jẹ́ kì í níyì. Ìyá àgbà, látòní lọ, ń fọkàn sí gbogbo nǹkan tí bá ń ṣe. Ń sì máa ṣègbìyànjú láti tọ́jú gbogbo nǹkan tó wà láyìíká mi. Ó káre àmọ̀ pé àní rí jù báyìí lọ ní àṣálẹ́ yìí. Ilé ò ní lé wa o, ọ̀nà ò sì ní nà wa o. Ó dàárọ̀. Àmọ̀ pé èé ti ṣe ọ tí dùbúlẹ̀ ni. Ìyá àgbà, mo ṣe ní pé kí n forí balẹ̀ kí n sùn náà ni. Ó dà báun. Àmọ́ ṣé o gbàgbé ibi tá à ń lọ ní ọjọ́ ìṣẹ́gun? Ìyá àgbà, ẹ tún dé o. Èwo ní tún jẹ́ ọjọ́ ìṣẹ́gun? Ẹ̀yin ọmọ wọ̀nyí, ó dáa, n ó ṣàlàyé fún ọ. Ní ilẹ̀ Yorùbá, ọjọ́ Sunday là ń pè ní ọjọ́ àìkú. Ọjọ́ Monday òun ni ọjọ́ ajé. Tuesday òun ni ìṣẹ́gun. Wednesday òun lọ́jọ́rú. Thursday òun lọ́jọ́bọ̀. Friday òun ni ọjọ́ ẹtì. Saturday ìyẹn là ń pè ní àbámẹ́ta. Ìyá àgbà, ìyẹn mọ̀gùn, báwo ní í ṣe mọ gbogbo yìí hùn? Ẹ̀yin ọmọ ìsìn, ó dáná, ń kọ́ ọ ní orin kan bá ti mọ́ ń kọ́ nígbà wọn. Àìkú ajé ìṣẹ́gun, ọjọ́rú ọjọ́bọ̀, ẹtì àbámẹ́ta. Ìyá àgbà, èyí dùn ún gbọ́ sétí. Ẹ kọ́ lẹ́ẹ̀kan sí kí n lè mọ̀ dáadáa. Ó dáná. Àìkú ajé ìṣẹ́gun, ọjọ́rú ọjọ́bọ̀, ẹtì àbámẹ́ta. Àìkú ajé ìṣẹ́gun, ọjọ́rú ọjọ́bọ̀, ẹtì àbámẹ́ta. Àìkú ìyẹn ni Sunday. Ajé ìyẹn ni Monday. Ìṣẹ́gun ìyẹn ni Tuesday. Ọjọ́rú ìyẹn ni Wednesday.
ọjọ́bọ̀ ìyẹn ni Thursday, ẹtì ìyẹn ni Friday, àbámẹ́ta ìyẹn ni Saturday. Ó kárí ọmọ mi, ọmọ gidi, bó ṣe yẹ kó rí náà nu, ó gba gbogbo rẹ̀.